Ogoloji mi lọ́rùn àná, ogoloji mi láàárọ̀ ìní, ogoloji mi lọ́rùn àná, ogoloji mi láàárọ̀ ìní, orí ọ̀fẹ́ lójú mi lọ́rùn àná, ọba òkè lójú mi lọ́rọ̀ ìní, mímọ́ mímọ́ lójú mi lọ́rùn àná, aláwùrà sí lójú mi lọ́rọ̀ ìní. tó gbogbo ẹ̀yin tí ẹ ń wá ṣé ó mí ní jọjọ ṣé ó ń jọjọ mi ní àdúgbò tí ń bẹ̀yẹ a máa kú déédéé wòye a máa kú bí ojú ọjọ́ ṣe rí àtúntí mú òmíràn òde sí ojú ìwòran yín láti lè ṣẹ̀wà Ọ̀túnara TV èmi gangan ni èmi wọn ní fi ẹlòmíì pèmí Mr. Ọ̀túnara ọmọ bílẹ̀ bá jó asájáde ìbòjò bá rọ̀ àsáwọ̀ inú ilé bẹ́ẹ̀ díẹ̀ bá kú ata làálọ̀ Ọ̀túnara wọ́n lọ́dọ̀ gbogbo ọmọge yọ wọ́n ṣe pé bí eléyìí ò jẹ́ ọkọ ẹni kó ṣàjẹ́ àlè ọ ni mímọ ìsọṣáájú mu ní àtúntí mú òmíràn òde sí ojú ìwòran yín èmi ní aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ọ̀túnara TV pẹ̀lú Ọ̀túnara Media àlejò mi lọ́jọ́ tí ò ní ẹ̀yin kọrinkọrin ẹ̀mí ni wọ́n máa ń kọrin ni wọ́n máa ń fi orin ẹ̀mí wọ́n máa fi ń dára kọrinkọrin ẹ̀mí ni wọ́n kọrin ni wọ́n ẹ̀yin wà nǹkan fìdíré torí pé ẹ̀yin ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n afẹ́fẹ́ lásán lè máa fẹ́ lọ ibi tá a lọ jìnnà ibi tá a máa yà ló máa dà pé máa pọ̀ díẹ̀ ẹ wà nǹkan fìdílé ẹ jẹ́ kájọ fi ìgbádùn kájọ fi ṣe ayọ̀ mò ń bọ̀ ná ẹ má lọ mò ń bọ̀. Mountain of fire, oh God, the apostolic God, irú ẹ̀ lógo tèmi, ògo tó bá tó tún relevant o, ògo tèmi www, ògo tèmi triple tap lẹ́jọ́, lẹ́mi tó jẹ́ pé ògo lójú mi lọ́rùn àná. You know what he made. Bring out the bay. Down, girl. Go down, down. Yeah, the sound, girl. tó bí mo yẹn ń sọ lẹ́ẹ̀kan mo ní pé mo ní àlejò pàtàkì tí wọ́n darapọ̀ mọ́ mi pé olórin ni wọ́n kọrinkọrin ni wọ́n inú orin náà ti máa ń ṣọlá inú orin náà ti máa ń ṣe gbogbo fàájì wọ́n ti darapọ̀ mọ́ mi lónìí kí a jọ sí ọ̀rọ̀ kájọ fi jom toro ọ̀rọ̀ ẹ máa ṣeun bàbá mi tí ẹ darapọ̀ mọ́ wa. àlàáfíà ní sa ẹ kúrò lẹ ẹ kú déédéé wòye o ẹ kú ètò. àwa nìyẹn o ṣé ó ń mí ní jọjọ ṣé ó ń jọjọ mi ní ládùúgbò yín o. ògo ni fọ́lọ́run ọdúnpẹ́ lọ́wọ́ náà olúwa ń bẹ lórí ìtẹ́ o. olúwa ṣeun adẹ́kù tí ohun tó ń jà káàkiri gbogbo àgbálá ayé yìí kọ́lọ́n bá dáwọ́ ẹ̀ dúró. àmì ẹ̀rú púpọ̀ ọlọ́run ọba tó ju ohun gbogbo lọ tó mọ ohun gbogbo tó lè ṣe ohun gbogbo akọ ayọ̀ tilétilé tẹbítara. àmì ẹ̀ pọ̀ èmi gan ṣàmì mo gbé tó ẹ̀mí o. tó ẹ bá mi gbóhùn sókè kẹ́ bá mi kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa tó ń gbọ́ yín káàkiri gbogbo àgbálá ayé kẹ́ bá mi dá orúkọ yín ní ẹ̀kúnrẹ́rẹ́. orúkọ mi ni Prince Ṣẹ́gun Adébáyọ̀ orúkọ tí mò ń jẹ́ gangan nìyẹn. wọ́n àdàpè orúkọ tó ń pè mí tí àwọn olóyìnbó ń pè ní stage name ni PSA ọmọọba PSA ọmọọba PSA yẹn wọ́n jẹ́ Prince Ṣẹ́gun Adébáyọ̀ tó PSA ọmọọba tó mo kí gbogbo wa nílé lóko nílé London lamẹ́ríkà ní gbogbo ibi tí afẹ́fẹ́ ń fẹ́ dé káàkiri àgbálá ayé la kí yín o àkúrò ètò yìí o adẹ́kù bí ìgbà ṣe rí o olúwa kó wa yọ. àmì ẹ̀ pọ̀ o ànírógun ìdààmú ànírógun àìsàn ànírógun kòró o. nbà àmì ẹ̀ pọ̀ àbúrò wa dájú lórí wa o. àmì o ẹ ṣe wà. bẹ̀rẹ̀ sí ń gbọ́ wa ìfẹ́ tẹ́ ẹ ní sí wa ó gbàdúrà lórúkọ Jésù ìfẹ́ náà ò ní pẹ́ dín o. àmì olúwa máa wà pẹ̀lú wa gbogbo ẹ̀rẹ̀ dáńdáwọlé a máa yọrí sí rẹ̀. àmì tó bàbá mi olórí la mọ̀ yín sí pédépédé nìyẹn èmi tí ẹ ti kúrò pé máa béèrè lọ́wọ́ yín tẹ̀tẹ̀lẹ́ yìí pé PSA yẹn mo ló ti jáde wá mi mọ̀ pé orúkọ yín lẹ ṣọ́ọ̀tì bẹ́ẹ̀ lọ ọmọọba yẹn dúró fún Prince ìlú bó nìyẹn o. ọmọọba ni mo jẹ́ ní ìlú Iléṣà àtúrọ̀ ọmọ Iléṣà ni
àwọn òbí mi Ìjẹ̀ṣà làwọn òbí mi. Ìjẹ̀ṣà lóore. So mo ilé Ìjẹ̀ṣà léèrè o. Ìjẹ̀ṣà lóore. Ó ní bá ṣe máa ń ṣe lórí ètò gbogbo àwọn tí a bá ti gbé wá sí orí ètò ní bá ṣe máa ń ṣe a máa ní kàn fi èdè ilé wọn èdè ìlú wọn kàn fi kí gbogbo àwọn tó ń wò wọ́n pátá bẹ́ẹ̀ ṣe kí wa lẹ́ẹ̀kan yẹn ní ti Yorùbá yẹn ẹ wá bá mi fi èdè ilé ẹ bá mi fi kí gbogbo àwọn èèyàn tó ń wò yìí. Ó máa lágbára díẹ̀. Ó máa lágbára díẹ̀ o. A máa ṣe ni o. Ṣùgbọ́n màá gbìyànjú. Ó yẹ nìṣó. Àtòrótòjó mo ti délé ó ti délé tó jẹ́ mẹ́ta tí mo ti délé. Nìṣó gbogbo àyè náà ni gbogbo àná ti délé ó ti tó jẹ́ mẹ́ta rẹ nìṣó. Màá gbìyànjú. Mo kí yín o gbogbo èèyàn ọmọ Ìjẹ̀ṣà àti ènìyàn ní nílé lẹ́lẹ̀ òdi iṣẹ́ àlàáfíà lẹ́yìn wà. Akú gbẹ́ngbẹ́lẹ̀ o akú gbójú ọjọ́ ṣe rí o Olúwa máa pa á mọ́. A ní rogun ìdààmú o ohun burúkú ní ṣẹlẹ̀ sí a o. Àmín o. Orúkọ Jésù. Ìyá máa yùn lẹ́nu rẹ̀ o. Wọ́n ti rí jù bá wa máa sọ̀kalẹ̀ sísàlẹ̀. Àmín ẹ̀ pọ̀ o. A ní rogun gbàmígbàmí o. Ẹ jọ ẹ dẹ̀ sọ fún mi lẹ́ẹ̀kan ẹni pé ó ti pẹ́ tẹ̀ ṣe délé gbẹ̀yìn. Ó ti ṣe díẹ̀ o. Àìtẹ́ ìbá tó wá fẹ́ lọ sílé gọ̀gọ̀ báwo lẹ ṣe fẹ́ sọ gọ̀gọ̀gọ̀gọ̀ náà. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Bẹ́ẹ̀ni ọlọ́mọdé àfọwọ́sì júwe lé bàbá wa. Ayé máa pọ̀ fún mi. Ṣé ó yẹ kí n sọ pé kẹ́ ẹ pàtẹ́wọ́ fúnra yín ni. Nígbà tí máa tẹ́ ìtàtó mílíọ̀nù. Bẹ́ẹ̀ni. Kọ́kọ́ tó bò wá lójú gan ọkọ ní ilé yá. Àbí. Àwọn olóògbé máa ń pè ọkọ ní instinct. Instinct ni àìlé ni mo mi lọ. Bẹ́ẹ̀ni. Bó fàṣọ mi lójú màá délé mi. Màá délé mi. Ilé bàbá mo rè ilé mi rè o màá múre délé. Tó PSA ọmọọba olórin la mọ̀ yín sí. Kọ̀rẹ́kọ̀rẹ́ ni yín. Irú orin wo gangan ni ẹ máa ń kọ? Olórin ẹ̀mí ni mí. Olórin ẹ̀mí? Ṣọ́ọ̀ṣì mo dàgbà sí bẹ́ẹ̀ ni. Inú ṣọ́ọ̀ṣì náà? Mi ò mọ orin mi ẹ̀kọ́ ju orin ẹ̀mí lọ. Ẹ sọ lẹ́ẹ̀kan nínú ṣọ́ọ̀ṣì? Mo máa ń kọrin pátí náà. Mo máa ń kọrin pátí náà bẹ́ẹ̀ lórí pátí mi náà orin ẹ̀mí mo máa ń kọ. Bẹ́ẹ̀ normally orin ṣọ́ọ̀ṣì mo jẹ́ táwọn olóyìnbó pé ní praise worship leader ní mi ní ṣọ́ọ̀ṣì. Láti kékeré ni mo ti nífẹ̀ẹ́ láti máa kọrin. Ó dáa ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lọ́wọ́ yín báyìí. Báwo gangan ni ẹ ṣe mọ̀ wípé yes ẹ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ orin àti ṣáwọn òbí yín wọ́n bí yín sínú àwọn kọrin ni àbẹ́ bá èèyàn lè bá Ọláńlé kó jẹ́ pé àwọn òbí gan inú kwaya náà wà àbẹ́ àwọn ìkan kọrin àbí báwo lẹ ṣe gbígba orin báwo ló ṣe di gbígba orin di kíkọ fún yín. Ohun tó tẹ̀ ṣẹlẹ̀ ni pé inú yẹ́mọ̀ tó bá wu ọmọdé bí ìlú òyìnbó ni mo wà sẹ́yìn ní UK ni mo wà. Kọ́kọ́ tí mo dé nípa àwọn òyìnbó ni pé láti kékeré náà ti máa ń wo sàkún ọmọ wọn tó bá fẹ́ràn sí. Àti kékeré ni màlẹ́ ti ń kọ́ ọmọ ẹ̀ lọ ní kiri nìyẹn. Ẹ ti gbà báyẹn. So àtìgbà tí mo ti wà ní pípé máa lọ sí ṣọ́ọ̀ṣì. Àárín àwọn ọmọ akọrin ni màá máa darapọ̀ mọ́. Ibi ìgbọ̀n nígbà tí a wà ní ṣọ́ọ̀ṣì èwe. Tó bá ti di pé wọ́n fẹ́ kọrin àárín ibi tí wọ́n ti fẹ́ kọrin yẹn ni mo máa fara mi. Tó bá ti fẹ́ lùlù ibẹ̀ ni màá bọ́ sí. So bóyá ṣe di pé ó bẹ̀rẹ̀ nìyẹn tí mo di pé mo bẹ̀rẹ̀ sí tí mo di pé wọ́n àwọn akọrin àgbà rí pé ẹ̀bùn tó wà nínú mi ó tún ti di tí mo wà lọ pé iṣẹ́ àárọ̀ àkọmọrin ìwé ló yẹ kọ́mọ yìí wà ọmọ yìí máa wúlò fún wa. So mo lè gba graduation ìgbà yẹn máa ń gba graduation ní CAC. Àwọn pé ọmọ eléyìí ẹja tètè mú láti kékeré wọ́n jí mi sáré akọrin àgbà ó ṣe di pé mo bẹ̀rẹ̀ sí yí díẹ̀ tó ti pé àti kékeré àti bí ọmọ ọmọdún mẹ́rìnlá mo ti bẹ̀rẹ̀ sí ráìtì orin mi fúnra mi tí olóyìnbó ń pè ní composition mo ti ń compose orin ní èjì kékeré bẹ́ẹ̀ náà lórí pé mo láì 14 years nìyẹn 14 years nìyẹn ọmọdún méjìlá. 14 bẹ́ẹ̀ ọmọdún mélòó lẹ pé 14 ẹni 14. ọmọdún mẹ́tàlá ni mo fẹ́ sọ ọmọdún mẹ́tàlá sí mẹ́rìnlá 13 years ni 13 sí 14 years mo ti ń ráìtì orin mi oyè yín ó di pé mo láì máa fi dùrù ṣeré. Ìgbà yẹn lùrú tiẹ̀ lágbára lùrú dàbí ọmọ ní ṣọ́ọ̀ṣì ńgbà yẹn a máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wá sínú ṣọ́ọ̀ṣì tí wọ́n ti rí kán ti lọ láàárọ̀ kùtùkùtù láti ṣe ìsìn àárọ̀ tán màá jí wá ṣọ́ọ̀ṣì màá máa tẹ́bi màá máa fi ṣeré tó bóyá yìí di pé ó di pé a bẹ̀rẹ̀ sí yímọ díẹ̀ nìyẹn tó fi di pé bérebére mo di àtẹ láti ọ̀nà ìjọmọ kékeré mo di àtẹ̀lù second assistant organist
ní church pẹ̀lú ògo ọlọ́run tó ń kọ́ mọ́jú tẹ̀dùrù ọlọ́run kan ṣàfún mi lẹ́bùn ẹ̀ ní tó bó ṣe di pé mo bẹ̀rẹ̀ sí tẹ̀dùrù nìyẹn ó di pé máa fẹ́ ṣe àjọ̀dún lákọrin àgbà máa fọrin sí ọdọọdún fún ọ̀la àwọn tó ń fọrin sílẹ̀ látọmọ kékeré yẹn orin mi dẹ̀rẹ̀ orin tí má dẹ̀ fi sílẹ̀ máa jẹ́ one of the best orin láyé anniversary ní yíyá yẹn tó gbọ́dọ̀ ṣe lọ nìyẹn then ṣáájú ìgbà yẹn ló ti ń sọ fún màmá mi wòlíì kan máa ń tí màmá mi máa ń taṣọ ní gbági wòlíì kan máa ń wá sí eréà ó máa ń wá sí gbági ńgbà yẹn tó má bàbá wòlíì yẹn bá wá lọ́jọ́ kan ló bá wò mí ó lọ́mọ tó ń wò yìí o pé ọmọ tó náà fẹ́ lò ní o ọmọ tó máa lọ káàkiri àgbáláyé ni o tọ́lọ̀ máa lò tọ́lọ̀ fún ní ẹ̀bùn yẹn bàbá yẹn ò sọ ìgbà tó di pé iṣẹ́ orin yẹn wá di pé ó wá mo tẹ̀síwájú ayé tó bá fi ntọ́lọ̀ ń sọ rè lóòótọ́ àti nàìjíríà ó di pé abẹ tí lọ káàkiri àgbáláyé ọlọ́run ṣàṣe gba gbogbo nìyẹn ká ṣe ṣìnà. káwa dúpẹ́ lọ́wọ́ ọlọ́run adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ṣe kájà wá sọ pé láti bí ọdún mẹ́tàlá sí mẹ́rìnlá yìí 13 to 14 years yìí kájà ní gbégbà yẹn lẹ ti bẹ̀rẹ̀ wọ́n bí yín sínú ẹ̀ ní ká pè yẹn passion lẹ ní sí nìyẹn passion lẹ ní fún orin. mọ́tò tó wá ṣẹlẹ̀ mo ní passion fún number one kò sí mẹ́mbà family mi tí ò mọ orin kọ gbogbo màmá mi mọ orin kọ gbogbo àwọn àbúrò mi tó máa kọrin báyìí. ẹbórin lé nìyẹn ẹbórin lé àti orin rìn wálé. bàbá mi náà gbà tí mo gbọ́ ìtàn tí bàbá mi ò sí mọ́ mo ti di olórin kí n tó mọ̀ pé bàbá mi ti jẹ́ choir master ni bàbá mi ń gbà kan. ìyẹn ìgbà tí mi ti jẹ́ choir master ní chọ́ọ̀chì ni mo ẹ̀ṣẹ̀ wá gbọ́ mi ò mọ̀ ó lọ́jọ́ wá sọ pé my father was a choir master before in those days so which is pé iṣẹ́ nígbà míì láyé pé mo dẹ̀ mọ ẹ̀dẹ̀ wo ẹ̀jẹ̀ ẹ wo instinct ẹ wo nǹkan ẹ wo àkọmọ́ ẹ wo destiny from one generation to the other láti gbé bóyá wọ́n pè é pé wá gbọ́ àbẹ́ẹ̀kì jẹ́ choir master rí o kò dẹ̀ sí chọ́ọ̀chì tí n bá dé àdéhùn òdìdí ìfẹ́ràn kí n jẹ́ choir master bẹ́ẹ̀ èmi máa ṣáà ẹ́ẹ̀dì chọ́ọ̀chì yẹn ṣáà olórin láti gbé bóyá mo lọ́bì fún so ìpè ìṣẹ́rí tọ́lọ́ bá pè yàn ẹ ní láti lọ́bì fẹ́ ní sìn tọ́lọ́ bá pè ẹ kàn ní pé ọ̀nà yà kàn máa tì yín sí ni kò ní yé ẹ̀yin gan bó ṣe ń jẹ́. ó dà kò ní fún ọlọ́run lókè. kò ní fún ọlọ́run ó dà bàbá mi láti gbàdé tí wàá bẹ̀rẹ̀ sí ní kọ orin yìí kí ni àwọn changes àwọn ìyípadà tẹ rí pé yes ó wá bá yín ká tó di pa máa lọ sí ìgbà tí ẹ mú iṣẹ́ náà ní òkun dúdùn tí ẹ fi ń ṣiṣẹ́ ṣe but kí ni àwọn àyípadà tẹ rí nígbà náà kí ni àwọn àpẹẹrẹ pé yes èmi nìyí báyìí kí ni àwọn àyípadà tẹ rí nígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin náà láti bàyẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní kọrin títí di ọwọ́ ìní. nǹkan tí mo kọ̀ rí ṣẹ́rí kankan wà very important àtẹ̀tí dárúkọ ẹ̀ lẹ́ẹ̀kan ṣẹ́rí passion wà very important. bẹ́ẹ̀ni. ṣẹ́rí nǹkan tẹ bá ṣe láyé yìí. tí yóò bá ní passion fún. ẹ ní rò pé bóyá èrè wo lẹ fẹ́ jẹ́ ń bẹ̀. bẹ́ẹ̀ni. ìyẹn náà pè ní passion. when you have passion for something ẹ ní rò nípa owó. iṣẹ́ orin tí mò ń ṣe yìí ro báyìí mo máa bẹ̀rẹ̀ fún títí bóyá mo fẹ́ ṣe lé mo fẹ́ pé bóyá owó báyìí náà fẹ́ fún mi mo ń ṣe pẹ̀lú passion ni pẹ̀lú ẹ̀wù ni mo fi ń ṣe ń gbà yẹn ọlọ́run dẹ̀ bàbá mi dẹ̀ ṣe á mi sí ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé kò sí nǹkan tó lè máa ṣẹlẹ̀ láyé tí mo ti bọ́ sí ibi piano tí mo ti bọ́ sí ibi tí mo ti kọrin tí mo bọ́ sórí stage kò sí náà mo ti gbàgbé mo wà ní kingdom mi nìyẹn mo ti microphone dàbí mo wà léde piano the glory of God so mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run yí pàṣẹ bí ilé ọ̀tàn tọ́lọ̀ ń ṣe inú ayé mi kò sí nǹkan tẹ́gbẹ́ mi ṣe tí mi ò tí ì ṣe kò sí nǹkan téèyàn ṣe ní ayé téèyàn ò tí ì ṣe to the glory of God. Olúwa ṣe o ó dà nígbà tí wàá bẹ̀rẹ̀. ìyípadà àti iye wọ́n àti mo ti bẹ̀rẹ̀ kò sígbà tí ìyípadà yẹn ò dẹ̀ dúró ó ń dá sí náà ní lórúkọ Jésù. Olúwa ṣeun nígbà tí wàá bẹ̀rẹ̀ sí ní kọrin ìgbà owó gangan ní sọmọ pé ti bẹ̀rẹ̀ láti bí ọmọ ọdún 13 sí 14 tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní tẹ dùrù tẹ́ ti ń fi orin ṣe ìgbà owó gangan lẹ wá mú gẹ́gẹ́ bíi pé yes ẹ fẹ́ mú ní òkútùnú láti máa fi ṣe iṣẹ́ o láti mọ̀ pé yes akọrin ni mí èmi náà fi máa kọrin ìgbà wo lẹ wá mú lọ́kùn dúdùn. ó dé stage kan mi ò lè sọ pàtó mi ò rí pé mo rántí ọdún yẹn mọ́
ó ti ṣe díẹ̀ tí mo sọ máa tó bí 30 years sẹ́yìn a máa tó bí 25 years sẹ́yìn tí ó bá ti jù bẹ́ẹ̀ lọ a ti fẹ́ tó 20 years or something. tẹ́tí bẹ̀rẹ̀ sí ní sọ pé yes tẹ́tí mú ní pé yes ẹ fẹ́ máa fi kọrin jáde tó yẹ pé tó máa. bẹ́ẹ̀ ni bí wọ́n tó ń tó 25 years ago ni mo kọ́ determine pé wá èyí ìgbà yẹn èmi yẹ mo kàn wò pé kò sí nǹkan tí n bá ṣe mo ṣe business nígbà yẹn of course mo lọ sílé ìwé gbogbo ọ̀nà kó mo lọ léèrè mi lọ láti primary school secondary school mi ṣéèdì orin yẹn náà ṣì wà bẹ́ẹ̀ náà kò yé yín òṣèlú ti di pé mo jáde higher institution mo ṣe gba orin yìí náà ni wàtí yá orin yìí pé mo ń ṣiṣẹ́ orin yìí náà ni mo ń padà sí orí ẹ̀ náà ni mo ń padà sí ṣe má kó òbí iṣẹ́ ibi orin mo máa darí sí màmá secondary school group kan wà nígbà yẹn tí ìjọba dá sílẹ̀ wọ́n pè ní gọ́ọ̀mẹ̀ntì dá club yẹn sílẹ̀ nígbà yẹn kò sí ni mo kò sí ẹgbẹ́ tó bá jẹ mọ́ orin nígbà tí mo wà léèwé tí mi ò sí níbẹ̀. tòmọ̀ ní kò sí nǹkan tí máa ṣe ó máa ká lára àdìpẹ́ tí kúkú dìbò sí láìpẹ́ ni pé tí mo fẹ́ máa ṣe rè. mo ṣe wáyé mo ń ṣe business o mo sì ní business mo ń ṣe àwọn nǹkan mi but orin yẹn gangan la yo mi tó ti yé yín tó ti fẹ́ tó fẹ́ bí 20-25 years ago ni mo determine pé orin yìí o it's gonna be the main thing. ọ̀dà bàbá mi láti bí 25 years ago yìí a ti tó bí record tí àwọn Yorùbá ń pè ní àwo mélòó ni ẹ ti gbé jáde tẹ́tí fi sọ pé yes tó ti jáde láti ọ̀rọ̀ yín. ṣe rí èmi in particular mi ò ń kà pé oyè báyìí lè gbọ́dọ̀ ṣe kó tó jáde láyé àwọn tó wọ́n ṣe yóò máa ka àwùjọ rẹpẹtẹ pé àwọn kan ṣàwọ 50-100 mo jẹ́ èèyàn kan tó yẹ pé èmi ò believe in that lórí ìgbà tó bá ṣe àwo tó bá kún gbogbo inú léyìí ṣẹ́rí mo ní believe kan tó bá ṣe àwo kan lẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni tó máa pass message. ẹ bá wùlọ 120 years láyé ṣẹ́rí àwo kan yẹn tó ní impact ní ayé àwọn èèyàn pé pé kí generation 20 dé tó bá gbọ́ orin yẹn kan ní ta ló ṣe àwo yìí nǹkan tí mo believe yẹn tó bá wùlọ Michael Jackson sí báyìí àwo tí bọ̀bọ̀ yẹn ṣe orin tó ṣe ó ṣe é kà tó ti yé yín irú èmi tí mo rú philosophy tẹ́mi believe nìyẹn so ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwo tí mo ṣe ló ní impact to the glory of God anytime tí n bá ṣe àwo is always a time to is a game changer sọmọdé wọn dẹ̀ ń ṣe àwo tí mo ṣe tó jẹ́ solid àwo tí mo ṣe pẹ̀lú ju 2 sí 3 lọ àwọn méjì sí 3 lórí ní impact ẹ̀yìn gbà mo ṣe àwọn singles oríṣiríṣi o lóní impact for instance mo ṣe Millennium Glory that is the first mo ṣe computer album tí mo ṣe Ṣerubọ̀tá that was my first album pa. Ṣerubọ̀tá. ẹ̀yìn gbà mo ṣe Millennium Glory. Ṣerubọ̀tá já wọn láyà mo máa ń fi ìkùnì. that's my first album ìgbà yẹn mo tẹ́lẹ̀ secondary school nígbà tí mo ṣe yẹn mo wá ṣe Millennium Glory yẹn is a game changer album in gospel music in Nigeria that was the first music yẹn kọ́kọ́ máa gbọ́n kọ fújì nínú gospel lágbára Ọlọ́run èmi ni pioneer àti ọkọ̀ bẹ̀rẹ̀ pé wọ́n kọ fújì nínú gospel music àwọn èèyàn sọ̀rọ̀ ńgbà yẹn ó kọ fújì bẹ̀rẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nísìnyí ẹ̀mọ̀jà àwọn tó kọ gospel. ẹ mú fújì wọ gospel nìyẹn. Yes, I can stand anywhere. I was one who brought the idea and it was a Millennium Glory. inú àwo tí wo nìyẹn. Millennium Glory lórúkọ àwo yẹn. Millennium Glory. That album went from the end kò síbi tí wọ́n bá wo yẹn tí wọ́n gbọ́ lamẹ́ríkà wọ́n gbọ́ ní London wọ́n gbọ́ anywhere just name it Millennium Glory. yẹn number 1 record kejì album yẹn break mi pé èèyàn ń ṣe chain worship song praise song tó máa gùn tẹ́ máa kọ́ lọ ṣáá album yẹn ló break record yẹn because a pè ní 80+1 is 60 minutes ojú kìíní 30 minutes ní non-stop a ṣe ní 16 beats ojú kejì a ṣe ní bí wọ́rọ̀ tó pè ní 6/8 beats so that's the 2 record that album breaks and that is why I say ẹni ìjọba fẹ́ ṣe láyé yìí ẹ jẹ́ kó jẹ́ nǹkan tó máa ní impact tí tẹ́ bá gbọ́ bọ̀ mọ́ yẹn fúnra yín tí má pìlẹ̀ fún yín tẹ́ bá gbọ́n sí ẹ níbi lè pé àwo yẹn ọdún tó ti ṣe ó ti di gbọ́n náà ẹ̀yìn ìgbà yẹn mo ti ṣe another one tó pè ní Endless ó fi some years sáré yẹn. ilé ti korúkọ yẹn. Endless yẹn. Endless.
ìyẹn náà is another game changer ìyẹn náà akọ fújì ta kọ nù ìyẹn was the first àpàlà pé wọ́n kọ àpàlà nínú gospel. a jẹ́ pé ẹ̀yin gọ́gọ́lé yẹ kó máa pè ní ṣùgbọ́n gospel gbà yẹn. So inú album ẹ̀ kọ́kọ́ ṣe àpàlà pé wọ́n ṣe àpàlà rárá nínú gospel music kò sí ni it was a game changer so that is what I believe in. I don't believe in releasing album releasing. Now I've been working on another album mo ti ṣe àwọn iṣẹ́ mi o lóru PSA live in Whitehall ìyẹn ni mo wá ṣe nígbà tí mo débi that one concert in it was a massive concert at the record there ìyẹn náà fẹ́ tó bí 50 minutes àbí nǹkan nìyẹn ìyẹn náà wà online káàkiri wọn láti yẹn wà fún downloading ní gbọ̀ngàn ẹgbẹ́ mo ṣe Falala ní 2016. Falala. No 2016 Falala. Kí ni Falala yẹn wà fún kí ni ìtumọ̀ yẹn. Falala mò ń jọ láàjẹ́. Oh Falala bẹ́ẹ̀ ni wọ́n ṣe pè ní Falala mo rò pé bí àpàlà lè máa kọ́ ni. Falala. Èmi ń jọlá Jésù Falala. Ṣẹ́gun jọlá Jésù Falala. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe pè ní Falala mo rò pé bí àpàlà lè máa kọ́ ni. Actually yẹn náà tàbá gbọ́ music yẹn náà is a olùgbà náà tiẹ̀ lọ́tọ̀ ni akọ fẹ́ dàbí àlà fẹ́ dàbí jùjú gbà tó yá ó wọ bí hip hop a tún padà sí iṣó ti yé yín so any album I do I try to make sure I'm creative I bring new ideas that is the vision I have not just come in and sing and say nǹkan tẹ́nìkan kọ gbogbo wa akọ síbi kan náà no I like to stand on my own way do something new be a pace setter tẹ́ bá ṣe nǹkan kẹlòmíì ṣe ó yẹ yín gẹ́gẹ́ tó máa ṣe space setter ẹ̀gbọ́n ẹ̀ mo ṣe gold dust you know is another different creativity. Oríṣi orin kan náà lórí ẹ 3 tracks ní gold dust orin kan náà dẹ̀ ní mẹ́tẹ̀ẹ̀ta bẹ̀ mo wá ṣe ní different genre mi ni pé different style mo ṣe ó dàbí salsa tẹ́ bá ń gbọ́ àwọn tó bá fẹ́ láti bí South America ẹ máa rò fọmọ South America ló ṣe tí wàá gbé ẹ̀fọ́ kàwé pé máa gbọ́ Yorùbá àti English nínú ẹ̀ ìyẹn mo ṣe ètò ìgbà ẹ̀ the same music o ẹ mo ṣẹ̀ṣẹ̀ wá ṣe yóò tó jẹ́ pé àgbámọ́lẹ̀ ti Yorùbá gidi. Àgbámọ́lẹ̀ orin náà nìyẹn tẹ́tù orin náà nìyẹn o àgbámọ́lẹ̀. irọ́ àgbámọ́lẹ̀ mi ni pé nǹkan tí wọ́n lù sí ẹgbẹ́ ìlú àgbámọ́lẹ̀ wà lédè Yorùbá. So the same song that goes dot and ètò àgbámọ́lẹ̀ tí ẹ wà ètò àṣẹ níbi south ètò àṣẹ ní hip hop wà dáadọ́ wá ṣe ìtùngbà tó jẹ́ àlùjọ the same song. ẹ̀gbẹ́ mo ẹ̀ṣẹ̀ wá ṣe ní 2018 mo wá ṣe My All You Are. My what? My All You Are is a worship song. Okay, My All You Are. My All You Are, okay. Ìyẹn is a worship song. Ó dáa bàbá mi ó dáa ẹ jẹ́ kí n béèrè àwọn eléyìí ní gbogbo àwọn rẹ́kọ̀dì tẹ̀tẹ̀ wá ṣe lọ tẹ̀tí ṣe lọ tẹ́ pé yes kọ́lọ́run fi àlùbáríkà sí iṣẹ́ gbogbo apáráta àwọn challenges wo ni ẹ wá pàdé nínú ọ̀rọ̀ iṣẹ́ olórin dé yìí pàápàá méjì ni challenges wo lẹ ti rò pé yes ẹ ti bá pàdé nínú iṣẹ́ orin yìí àti pé báwo lẹ ṣe jáde ìyẹn ní ìpèníjà náà pé báwo lẹ ṣe wá yọ ara yín kò nú ẹ̀ ìkejì nípa gbogbo àwọn rẹ́kọ̀dù yìí báwo ni àwọn marketer báwo lẹ ṣe market ẹ̀ báwo lẹ ṣe distribute ẹ̀ fáwọn marketers. Ògoni fọlọ́run mo sọ fún nìkan lẹ́ẹ̀kan mo ti padà sórí ẹ̀ ṣé rí passion go a long way nígbà tí yàn bá ń ṣe. bẹ́ẹ̀ni. ṣẹ́rí because tẹ́ bá wo ìṣẹ̀lẹ̀ ìgbà tí mo wà Nàìjíríà tẹ́ bá wo bí iṣẹ́ marketing bọ́n ṣe market iṣẹ́ artist ẹ̀yin wá encourage láti pẹ́ máa jẹ́ olórin bí kán láwọn ta méjì kán láwọn ta méjì kán ti ta 1 million. wọ́n fi máa jẹ olúwẹ̀. ẹ̀gbẹ́dá nìkẹ́ máa rí àwọn àwo yín ní everywhere. wọ́n á dẹ̀ máa sọ pé méjì péré ni. àwọn èèyàn máa pè mí láti Canada láti America láti Europe láti kinní kan
dọ́kọ̀ mo lọ Kútọ́nù àwọn omi kún gbogbo Kútọ́nù mo lọ Ghana mo rí ń bẹ̀ òye yín àwọn èèyàn dẹ̀ ń jẹ́ bí àwọn tó mọ̀ mí àwọn ẹlòmíràn kan rí mi báyìí gbà aláwo mi tó ń rà kò less than 20 ẹyọ kan different people that testimony is there but marketer máa sọ story fún yín but to be honest kó tó di pé mo gbé àwo mi fún marketer mo gbé àṣẹ ẹ̀ mo gbé láì mo ṣe bẹ̀rẹ̀ lọ́n glory mo lọ gbé bá marketer àwọn ní pé àwọn ò ní lè push ẹ̀ fún ẹ̀ nǹkan wọ́n ṣàṣọ story fúnra mi ni mo wá lọ mo bẹ̀rẹ̀ sí produce iṣẹ́ ẹ̀ fúnra mi ìgbà yẹn ló kẹsẹ̀tì láti ìyàwó sí. bẹ́ẹ̀ni kẹsẹ̀tì láyé ìgbà yẹn. mo jáde ìgbà yẹn tí nìkan ní passion fún fúnra mi mo lọ rẹ́pítì kẹsẹ̀tì fúnra mi bẹ̀rẹ̀ sí dọ̀gbù ẹ̀ fúnra mi lọ sọ́dọ̀ printer mo lẹ pépà tó lẹ̀ mọ́ lára wọ́n bẹ̀rẹ̀ sí lọ kó fún wọn ní Ìbàdàn ni mo wà bẹ̀rẹ̀ sí kó lọ sókùn gba Ọ̀yọ́ mo kó fáwọn tó ta kẹsẹ̀tì pé bàbá ẹ̀ mo á lọ bá àwọn rédíò pìrìsẹ́ńtà wọ́n máa bá mi play ẹ̀ bàtọ́lọ̀ máa dẹ̀ máa ṣe àmì sí ló di pé àwọn rédíò pìrìsẹ́ńtà bẹ̀rẹ̀ sí bẹ àwọn tó play lórí program ẹ̀ ṣọba mo ṣe fẹ́ rí àwọn tó ti yé yín wọ́n lọ ṣàṣe ṣe àmì sí nìyẹn ló di pé ó di wìtìwìtì ó bẹ̀rẹ̀ sí rọ́ọ̀ṣì ẹ̀ ló di pé tí má ti supply wọn báyìí kó tó di ìrọ̀lẹ́ wọn ló ti tọ́ ọ ẹ ti kó mi wá ọ wọ́n ti kíní kan ó yé yín mo tó wá gba èèyàn tó máa bá mi print tó máa bá mi ṣe gbogbo iṣẹ́ yẹn látọwọ́ mi ò ká mọ́ so point mi ni pé kẹrì ìgbà tó wá dé stage kan mọ̀ ìṣòwárí marketer tó wá gbaṣẹ́ yẹn ìgbà mi ò láti help ara people have to see you have to pour your passion in what you're doing. Ọlọ́run máa help don't wait until one marketer. bẹ́ẹ̀ni Ọlọ́run á help àwọn tó bá help ara rẹ̀. exactly ẹ má dúró ìgbà tí marketer kan kẹsẹ̀ tí mi máa gbé lọ sí museum camp máa gbé sójú ọ̀nà láàrin títì ní museum camp máa gbé téèpù sílẹ̀ máa ta wọ́n á dẹ̀ máa rà nígbà ìgbà tó bá yá àwọn tó ń ta kíkẹ́ẹ̀tì ní camp bẹ̀rẹ̀ sí ìgbà lọ́wọ́ mi títí ó di pé mo ní marketer lóyè sí market mi mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe ìyanu àwọn náà inú ẹ̀ á ṣe nǹkan rí. ó dà so these are àwọn challenges tá a rí nìyẹn but it takes the grace of God you know and then the passion you have for you to exert in the ministry. ó dà láti ìgbà tí ń kọrin yìí ǹjẹ́ ó ní àwọn bíi àwọn top olórin míì tó yẹ pé yes ẹ ti bá kọrin lórí stage ni tàbí tẹ́lẹ̀ bá ṣe record tàbí tí wọ́n ti invite yín sínú record wọn tàbí tí ẹ̀yin fúnra yín náà invite wọn sínú record yín bí àwọn tó yẹ pé yes o àwọn náà kọrin ẹ̀mí tó yẹ pé àwọn míì náà máa ń ṣe bẹ́ẹ̀ tó yẹ pé jẹ́ kí n pe ẹni kí òun náà bá mi feature nínú orin mi ǹjẹ́ yín ti ṣe nǹkan tó yẹ pé ẹ collabo láti jọ ṣe bẹ́ẹ̀ rí. I don't think mi ò collabo pẹ̀lú ẹ̀yàn rí. kí ló dé ẹ ní interest sí. ṣẹ́rí kì í gbé mi ò ní flare fún ṣẹ́rí kì í ṣègbéraga o. ok tí máa rántí mo collabo wọ́n dẹ̀ mo rántí èèyàn kan ẹni ẹ fẹ́ dàbí ọ̀gá mi wọ́n ti lọ rẹ́ẹ̀sì lọ́dọ̀ Jason fẹ́ẹ̀. àwọn iṣẹ́ yẹn mo dẹ̀ bá wọn produce ẹ̀ ni àwọn lọ́wọ́ sọ pé dandan because I'm a music producer as well. pé mo láti feature nínú iṣẹ́ yẹn. pẹ̀lú àpé iṣẹ́ kan ti bá wọn rántí àbí iṣẹ́ méjì ni. because ẹ̀dẹ̀ máa ń fà á ni pé kẹ́rí with all humility o náà máa feature nínú iṣẹ́ yẹn. màá fẹ́ méjì ọ̀pọ̀ iṣẹ́ tẹ́fẹ́ ṣe yẹn mi ní kí mo fẹ́ set standard ìgbẹ́ kínní o màá fẹ́ méjì ọ̀pọ̀ iṣẹ́ yẹn wà òkè. bẹ́ẹ̀ni ó dà. tọ́wọ́ tẹ̀lé pé ẹ̀dẹ́ ṣerú kan báyẹn ẹ̀tẹ́ lèyàn máa bá bọ̀ ń bẹ̀ tó ti yé yín. because I always want people to do things as good bẹ́ẹ̀ mi ṣe máa ń fẹ́ pé torí nǹkan tí mo fẹ́ fúnra mi máa fẹ́ fún ọmọnìkejì mi. àwọn èèyàn wa wọ́n máa ń láì kan máa rọ́ọ̀ṣì iṣẹ́ wúrúwúrúwúrú to the answer gbà wúrúwúrú to the answer. iṣẹ́ ìgbàgbé iṣẹ́ mi gbà mí oṣù mẹ́fà mo ti ń ṣiṣẹ́ kan lọ́wọ́ mo ti já fọ́ọ̀mù kan lọ́wọ́ mi tí mi parí ẹ̀. ó lábọ̀ mi tó lo 1 year ní studio. bẹ̀tẹ̀ àwọn èèyàn wa iṣẹ́ tẹ́ bá fẹ́ ṣe tí wọ́n fẹ́ feature yín ẹ máa sọ fún wọn pé wá ẹ jẹ́ kí iṣẹ́ yìí tó jẹ́ pé just like division ara pé iṣẹ́ yẹn láti jẹ́ pé anytime kó láàmì láká iṣẹ́ ilé ìtẹ̀kọ̀ máa sáré rọ́ọ̀ṣì iṣẹ́ láàrin ọjọ́ kan ẹ fẹ́ sáré mix ẹ̀ kẹ́kẹ́ ní ẹ wá fẹ́ feature mi ń bẹ̀ it's not done. àwọn èèyàn kan tó ti mọ̀ mí tó mọ̀ pé àti ẹ̀sẹ̀ wà nù ẹ̀ irọ́ kí ló dé tó àwọn ní iṣẹ́ yìí tó dẹ̀ wá ń bẹ̀ tó ti rí báyìí. So it has to do with I want best for people. But somebody understand me. I think the best thing is pé kí ṣe àwọn afẹ́ ìfábọ̀ mi kí n máa ṣe lọ. lẹ́nu lọ́lọ́ yìí àwọn èèyàn ti pè mí pé wọ́n máa feature me. I'm still expecting them. So that's just
ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn sá. gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo àpáta PSA ọmọọba olórin ẹ̀mí àwọn ni mò ń bá ní gbólóhùn wọn àjọ ń fi ọ̀rọ̀ àjọ fi ń jó ń tóró ọ̀rọ̀ lórí ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ó pẹ́ díẹ̀ ọ̀rọ̀ jìn díẹ̀ bíi ọmọ 13 sí ọmọ 14 years ni wọ́n ti kọ́kọ́ máa ń fi àwọn dùrù náà ti fi ń kọrin tó dá kíyàn ní pàṣọ fún gbogbo iṣẹ́ tí èèyàn bá ń ṣe ọlọ́run bá a fún gbogbo wa ní èrè iṣẹ́ tí à ń ṣe pátá bàbá mi tíyàn bá wà ní iṣẹ́ kan tàbí tíyàn bá ń ṣiṣẹ́ kan tíyàn bá ti ń lọ ọdún kan ọdún méjì mẹ́ẹ̀ èèyàn máa ń wo àwọn èèyàn kan bíi àwòkọ́ṣe role model èèyàn pé tí n bá wo ẹni pé tí n bá ń sọ̀rọ̀ nípa pé yes ẹni tí mo like jù tó yẹ pé wọ́n lè sọ pé yes mo ń wò pé yes irú èèyàn báyìí mi náà fẹ́ jẹ́ tí n bá dàgbà tán tí n bá dàgbà ǹjẹ́ èèyàn kan àbí méjì tó yẹ pé iná máa sọ pé yes mo ń wò pé yes ẹni báyìí mo lè tọ́ka sí. tìlọ́rẹ̀ ọlọ́run ni role model mi. Because he is my inspirator. Òun ló fún mi ní ẹ̀bùn orin yẹn ni then àwọn méjì kan tí màá tún dárúkọ àwọn tó ṣe choir master mi ní kékeré mo kà wọ́n sí role model mi. Bàbá àwọn méjèèjì dẹ̀ ti wọ́n ti lọ jọ́ lọ́run pè báyìí kó lọ́run kó fọ̀run kẹ́wọ̀n. Pastor Odùduwà ọdún yìí ni wọ́n lọ sí láyà Jésù. Then Pastor Ṣẹ́gun Àjàyí Amẹ́ríkà làwọn náà wà at some point. Àwọn náà tó dàbí last year they are great composers. Pé wọ́n èèyàn right orin kò sọ pé role model náà jẹ́ fún mi. And to be honest kò sínú àwọn tó wà láyìíká wa náà. I mean only one or two things kò sí ara orin tá à ń gbọ́ náà ó máa inspire wa. Ó láwọn orin bàbá òbí náà ti máa ń gbọ́ ńgbà míì tó máa ń inspire mi láwọn orin àdúrà. Àwọn orin kan wà lójú orin àdúrà lórí àwọn orin sàn yìí. tó máa ń inspire tó yẹ yín. to be honest mo like Lágbájá gan because mo máa like yóò wá creative. So Lágbájá is so creative and I like his music as well. So mo máa like kí táwọn yẹn bá gba báyìí kí ní rárá tí mo náà gbà rè. So he's a wonderful man tí mo respect nínú music. Apart from gospel kò gospel. So then Mama Bọ́lá rẹ̀. Spiritual mother. Then she's my spiritual mother. She was the one who anointed me as a music minister. Oh, okay. You know, so she was the one who anointed me many years ago. So I can still call her my role model. But basically, God Himself, God the Father, God the Son, and God the Holy Spirit, who inspires me, is Ambogoni role model me. Kódà ní gbogbo orin tí ẹ dárúkọ pé ẹ ṣe ìbàjẹ́ ó jẹ́ single ni àwọn endless nǹkan tí ẹ ti ṣe tó bíi méjì mẹ́ta mẹ́rin tí ẹ dárúkọ lẹ́ẹ̀kan ewu gangan ni ó. àwọn abọ́ méjì kan tó lágbára Millennium Glory àti endless àwọn abọ́ méjì yẹn kò sí tí wọ́n dárúkọ ìsì ìgbésí ayé èèyàn àjáde nínú iṣẹ́ orin yìí àwọn ènìyàn gbé mi gan tẹ́ pé kò sí ni àwọn èèyàn máa ń pè mí anywhere tó máa lọ bẹ́ẹ̀ ní Canada ní kíní kan pé orin wá lórí àmọ́ iye àwọn tó bẹ́ pé wọ́n máa wá láti pàdé wọn Nàìjíríà wọ́n wọlé láti lu òyìnbó wọ́n máa wá mi káàkiri ẹni tó ṣe ní ìyí àwọn fẹ́ rí ṣé ti yé yín because orin yẹn kì í ṣe tó pé ó jẹ́ pé àwọn èèyàn fẹ́ràn ẹ̀ àbí kó jórin tó jórin ẹ̀ ní ó tún jẹ́ orin tẹ́ pé àwọn olórin fúnra wọn gan lọ ń rà fún inspiration ṣé ti yé yín ṣe rí pé it's just a tribe of its own làwọn orin yẹn. Ọ̀dà àwọn orin tẹ̀ ń dárúkọ yìí ṣé wọ́n wà ní orí YouTube fún àwọn èèyàn míì tó lè ìkọ́kọ́ náà wà lórí YouTube àbí gbọ́dọ̀ àwọn èèyàn sì ti lè rí àbí báwo. kò sí ó wà lórí online any music website ẹ bá táìpù Prince Ṣẹ́gun Adébáyọ̀ àbí PSA ọmọọba àwọn kan wà lọ́dọ̀ under PSA ọmọọba àwọn kan wà lọ́dọ̀ Prince Ṣẹ́gun Adébáyọ̀ gbogbo yẹn wà ń bẹ̀ orí iTunes ni o lórí Amazon ni o lórí YouTube ni o just any of music website ẹ máa rí wọn bẹ̀ gbogbo orin mi ló wà online. ok ẹ ṣe gan ni tó gbogbo ẹni tí ẹ wà pátá mo sọ lẹ́ẹ̀kan mo ní pé olórin ẹ̀mí àwọn ni wọ́n bá mi ní àlejò lọ́jọ́ tí òní bàbá mi ó ní bá ṣe máa ń ṣe ètò tí àwọn bá gbọ́ wá sí orí ètò kó tó di pé máa jẹ́ kẹ́ máa lọ a máa ń fẹ́ kí àwọn èèyàn dárúkọ platform tí wọ́n bá wà lórí social media bóyá YouTube ni bóyá Facebook ni bóyá Instagram ni a máa ń fẹ́ káwọn èèyàn dárúkọ ẹ̀ nítorí pé bóyá a lè rí èèyàn kan àbí méjì kan tó bá sọ pé
jẹ́ kí n ṣẹ́kì bàbá ìwò ó dà pé mo fẹ́ ṣe ẹ máa ń ṣe eré stage pé kọ́ invite pé wá ṣeré fún oníbàdé o ẹ wá ṣeré fún ẹgbẹ́ ìyàwó ṣe máa ń ṣe. mo máa ń ṣe bẹ̀rẹ̀ gospel lọ́nà mi kò yé yín. ẹbí mo sọ lẹ́kọ̀ọ́ mo ti fún yín ní òye mi mo ti sọ di tùǹgbà gospel ẹ mọ̀ pé ẹ sọ pé ẹ̀yin náà kọ́ pa mo ní mo ti fún yín ní tùǹgbà gospel ní ìsìn báyìí. kí ni à ẹ bá mi dárúkọ gbogbo àwọn social platform yìí. àmọ́ praise worship leader ni mí ẹ bá wọn di concert ẹ ṣe anniversary ní church. báńdì mi lè wà ẹlẹ́gẹ́ mi wá ká lè di worship ká lè di praise high praise ká lè lead àwọn èèyàn sí presence Ọlọ́run ẹ̀sẹ̀ bá dẹ̀ ní ṣíṣe láti ṣe bóyá any party no matter how massive the party is to the glory of God olùwàgbà Ọlọ́run kan we have the band lórí any social network lórí Twitter ni o lórí Instagram ni o lórí YouTube ni o lórí Facebook ni o just name it PSA ọmọọba ni @PSA ọmọọba ẹ máa ní gbogbo information ẹ̀ tó máa mẹ́sẹ̀gì wa àkànṣe. tó ẹ ṣeun gan ni bàbá mi ẹ bá mi gbóhùn sókè kẹ bá mi kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ yín káàkiri gbogbo àgbáláyé pátá kẹ wá bá mi túbọ̀ wá dárúkọ yín fún wọn again kẹ wá bá mi kí wọn pé ijó mìíràn òun ni a ó pàdé. ok èmi ọmọ yín ni o Prince Ṣẹ́gun Adébáyọ̀ táwọn èèyàn ń pè ní PSA ọmọọba mo kí yín o nílé lóko lọ́nà onígbòbí tẹ bá ti ń gbọ́ wọn káàkiri àgbáláyé yóò dáa fún yín o Olúwa wà pẹ̀lú wa ànírógun ìdààmú o ọwọ́ wa máa wá lọ sókè o gbọ́dọ̀ bá dẹ́wọ́ létí ayọ̀ oríire abẹ̀rẹ̀ ọdún láyọ̀ àtàlàáfíà mo gbàdúrà lórúkọ Jésù àtàwọn àtọmọ àtọkọ àtàlámájọ parí ẹ o ẹyẹ ìdílé rẹ fi ń gbọ́ wa kò ní jí ìdílé fi ń wò wá kò ní fọ́ ìdílé fi ń sọ̀rọ̀ lórúkọ Jésù kò ní há Olúwa wà pẹ̀lú wa ìpàdé wa bí oyin o. ẹ ṣeun gan ni tó àlejò mi àwọn náà ni PSA ọmọọba kọrinkọrin olórin ẹ̀mí ni wọ́n ti kọ oríṣiríṣi orin wọ́n ti ṣàlàyé gbogbo bí wọ́n ṣe bẹ̀rẹ̀ orin láti bí ọmọ 13 years nígbà tí a wà yìí ẹ̀rí pé ó jù díẹ̀ wọ́n dẹ̀ sọ pé tí ẹ bá fẹ́ ṣe ṣíṣe bóyá ìṣílé ìnáwó anything tẹ bá fẹ́ ṣe ẹ lè pè wọ́n àwọn náà máa yọjú sí gbogbo àwọn platform tẹ ti lè get in touch pẹ̀lú wọn òun ni wọ́n ti dárúkọ yẹn mò ń bọ̀ mi ò tí ì. Ọ̀tún Aram Entertainment.